omo o wa labe aso gberi omo o omo kekere ti a bi so je o omo kekere ti a bi so je o o wa labe aso gberi omo o o wa labe aso gberi omo o o wa labe aso gberi omo o omo kekere ti a bi so je o omo kekere ti a bi so je o o wa labe aso gberi omo a lo wa labe aso o gberi omo akọ̀wọ́ abilọ́jẹ́ ọmọ ìyá pélé ẹni ara kan tó dúdú awo aṣẹ̀jẹ̀ mama ṣètìṣẹ̀ ọmọ àjíńkà daṣọ fúnjẹ dára níjó daṣọ fọ́lá dára lọ́lá ẹni ilé ìgbìmọ̀. Thank you.
lula bi olu ti o si nkan e tin sara yogun ara ni won dale eja ma mora arogun ma sa olofa ajo le ko yeso o ma dile kogun o to de onko yi ero ko le o to o ya mami e ku are ari o won se e ma kabo Oje amo baba bi meji ah eku ojo lai lai ah eku baba eyi a wa fare le leni ayin ah are le leke baba ro loro eni soro soro laada eh ya won eyan wa fare le le hawo ore mi o ti aje to wa di kanrin kese ewo oga si o si ewo o di ojo gbogboro bi owo aso o fo nse ni ju agbo leti leni wallahi nkan yen ka sa ma dupe won ba ti ranse ti opo re re ja wale o ti je ti o de Yeah.
ma we gugugbo o le wo ti wa o e le.